nínú orí òkè ni. eré òkè túnde. níbi tibẹ̀ kí ló ṣẹlẹ̀. wọ́n ti tì í sọ kọ́kọ́rọ́ dànù. Jésù ti ń wù ọ́ tó fi ń gbòòrò tó fi ń dín nǹkan kò yẹ kó ti wọ́gbọ́n mi ìdásọ́ra. èmi tí mo dín jẹ gan ìdí Dangote kò yẹ mọ̀ pòròró lásán ni ṣé ẹ wàá gba Jésù lẹ́ ń sọ báyìí. ọ̀tọ̀ náà rẹ̀ òró lásán ni ìgbà Jésù kankan. ẹ gba Jésù ní ìgbà kankan mọ́. tó kò sí ṣòro tó lè dé báyìí má dẹ̀ lè rántí Jésù mọ́. Jésù pé wọ́n yẹ. Olúwa. Bójú tó kè. ẹjọ́ sá ẹjọ́ dádì ẹjọ́ ń kú. àìsànù mi mú. Sàrà lẹ̀ mí ẹ̀. ẹjọ́ náà ṣe mi adìẹ. Mo gba Jésù ló ṣe wa ẹ̀. mo tún gba Màríà mú jẹ́. Ó yá máa pariwo Jésù. Jésù. Pariwo Jésù Jésù. Ó yà wò. Oh Lord of mercy now. ẹ ṣàánú mi ọkú ẹlòmí ọkọ aláṣọ funfun. ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ilé ọ̀rẹ́ olúwo. Olùjà. dèwẹ̀ kìíní ọjọ́ nìdé. ẹ̀yin tẹ̀lé ẹ̀gbá Jésù. èmi mọ́ ọlọ́mọ ọdún wọn nù tọ́wọ́ yẹ̀yẹ̀ wò ọlọ́run ní ẹ̀gbá Jésù. ìwọ lọ́rọ̀ wa. ẹ̀rí ni. tó lò mọ̀lẹ́ lóòótọ́. sọ Olùjà Ẹ ìwọ bàbá ni. ló- Shower your mercy on me now. Oh.